everyone to Beyond Culture with Bola Akin. Mo kí yín tẹ̀ṣọ́, mo kí yín tológun, mo kí gbogbo ará ilé o. I welcome you all specially today to this program. Once again, Beyond Culture with Bola Akin. On this program today, we'll be talking about the importance of the names that Africans, especially Yoruba, give to their children at birth. Orúkọ tí à ń sọmọ nílẹ̀ Yorùbá. And so with me, I have a special guest that will be shedding light on these names that we bear. Welcome to this show, Alàgbà Olúṣẹ́gun Oseni, The Genesis. Ẹ káàbọ̀ sà. Ẹ ṣé mo dúpẹ́ púpọ̀ olóòtú Beyond Culture with Bola Akin. My fraternal greetings to all Yoruba people within Nigeria and diaspora. Welcome to this novel program, Beyond Culture with Bola Akin. A program that I believe will go a long way to teach, to inform, and educate all our youth, wherever we may be, about our diverse cultural heritage, some of those things that we misunderstood, and those that we did not really understood properly. You're welcome once again. Ẹ káàbọ̀ sí orí ètò Beyond Culture with Bola Akin. Ẹ kúlé o. Ẹ ṣé púpọ̀ sà. I want to start by asking, kí ni ìtumọ̀ orúkọ? What do we mean when we say a child is named in Yoruba land? What do we mean exactly when we say a child is being named? A ṣe ní Yorùbá aládìrẹ, a máa fi Gẹ̀ẹ́sì sọ, a sì máa fi Yorùbá náà. Name is a nomenclature, sort of nomenclature, but not just a mere nomenclature. An identity, a nomenclature that was embellished with spiritualism, something that a human being is identified with all his life through. A name that signifies or tells his history, his culture, his language, his everything in totality as a Yoruba person. In other words, to put it more straight away, orúkọ jẹ́ àmì ìdánimọ̀ tí àwa Yorùbá gbàgbọ́ tó ó yẹ ká fún ọmọ tá a bá bí. Láyé àtijọ́ tó bá jẹ́jọ́ méje, obìnrin á sọmọ náà lórúkọ. Tó bá jẹ́ ijọ́ kẹsàn-án, ọkùnrin á sọmọ náà lórúkọ. Àwa wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan ká tó mú orúkọ jáde ká tó sọ ọmọ. Ìdánimọ̀ tó ní ẹ̀mí nínú, ohun ìní kan pàtàkì, an intangible property, tí ẹ̀dá máa ń tọ́jú púpọ̀, tí a kì í fẹ́ kó bàjẹ́. A ò lè fojú rí, ṣùgbọ́n nǹkan tí a mọ̀, tá a bá sọ pé lágbájá o, a bojú ẹ̀, tàbí tá a bá bẹ̀rẹ̀ sí ní sọ pé lágbájá ló ṣe nǹkan báyìí, à á mọ̀ pé ẹni tá à ń sọ yẹn, lágbájá yìí ni kì í ṣe tẹ̀mẹ̀dù. Orúkọ la fi dárú ẹni bẹ́ẹ̀ mọ̀. Orúkọ la fi dá èèyàn mọ̀ láwùjọ. Bó ṣe jẹ́ nìyẹn, ìdánimọ̀ pàtàkì. Ẹ ṣeun sir. So what situations or considerations are used to determine what to name a child in Yoruba land? Kí ni àwọn nǹkan tí Yorùbá máa ń wò kí wọ́n tó sọmọ lórúkọ? Well, so many things were being considered. In Yoruba land, Yoruba say, ilé là á wò ká tó sọmọ lórúkọ. We look inward. Inward, or looking at the house, is not a physical house. We are talking of the family lineage. Ìdílé ọmọ tá a ti bí ọmọ yẹn. Irú orúkọ tí wọ́n ń jẹ́ àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì là á wò ká tó sọmọ lórúkọ. Kí làwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì? Orúkọ míì á mú orúkọ wá látọ̀run. Nípa pé nígbà tó ń bọ̀ látọ̀run tó máa bọ́lẹ̀ sáyé báyìí, ó ní àwọn nǹkan kan bá a ṣe bí. Wọ́n wá ní méjì ní o, a ti mọ̀ pé ìbejì nìyẹn. Ó gbébi kọ́rùn o, tó bá jọ́kùnrin a ti mọ̀ pé Òjó nìyẹn. Tó bá jóbìnrin a mọ̀ pé Àìná. Ọ̀pọ̀lọpọ̀ àwọn irú ọ̀nà tá a bá gbà bí ọmọ báyìí
bó tiẹ̀ jẹ́ pé a sì máa fún lórúkọ míì ó ti mú orúkọ kan wáyé ńbẹ̀ ni. Yàtọ̀ sí yẹn àbísọ náà wà ńbẹ̀, orúkọ tó jẹ́ pé orúkọ tá a sọ ọmọ nípa ohun tó bá àwọn òbí ẹ̀ lásìkò tá a bí, ohun tó bá wọn sí dáadáa lọ́pọ̀lọpọ̀ ìgbà. Bóyá bí wọ́n orúkọ borí ìṣòro. tèmi Bọ́láńlé. Ọmọ Bọ́láńlé, ọmọ Bọ́láńlé, àwọn bàbá àti màmá, ìlọsíwájú kan àbí àṣeyọrí kan wáyé, ó lè jẹ́ bàbá ní pàtàkì jùlọ. Irú àwọn àṣeyọrí tó bá bàbá ńgbà tó bírú ọmọ bẹ́ẹ̀, ọmọ Bọ́láńlé lọmọ yìí máa jẹ́. So kò kàn ń ṣe pé à kàn déédéé sọ ọmọ lórúkọ, à á wo nǹkan kan pàtàkì tó bá wa, yálà bá a ṣe bí, yálà ọ̀pọ̀lọpọ̀ nǹkan ká tó sọmọ lórúkọ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà míì wà, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà míì wà lóríṣiríṣi tí ọmọ gbà ń jẹ́ orúkọ. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ náà lọ, ó di dandan ká wo orúkọ tó rẹwà, torí orúkọ ẹ̀ ló máa jẹ́ ìjánu àti ẹ̀mí ìlọsíwájú lọ́jọ́ iwájú nínú ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò ọmọ yẹn láyé. A kò gbọdọ̀ fún ọmọ ní nǹkan kan ṣá. And that is what makes us different from some Eastern culture where you hear a child being named Stone, White. Yorùbá kì í ṣe bẹ́ẹ̀. Àìsọmọ lókúta. And I quite agree with you with that. It says ilé làwò ká tó sọmọ lórúkọ. Yeah. And that brings me to the question of what is that important thing? What's that importance that Yoruba actually attach to name bearing? Kí làwọn nǹkan tó ṣe kókó tí a gbà wípé ó ń jẹ́ kọ́mọ máa jẹ́ orúkọ? Ó ń jẹ́ kọ́mọ máa jẹ́ orúkọ, wọ́n máa dáṣà kan wá ní kọ́mọ bá a dáràn ló ṣe ń lórúkọ. Kì í wá ṣe kọ́mọ bá a dáràn nìkan, tọ́mọ bá ṣàṣeyọrí tó ṣe ohun tó wuyì, orúkọ la fi máa dà mọ̀. Tí ọmọ èèyàn bá pé bíi 6 lọ, ta lẹni tó ṣàṣeyọrí tó ṣe dáadáa, àdárúkọ ẹ̀ lágbájá báyìí. Beyond the culture with Bọ́lá Ìgè, ta lẹni tó gbé ètò náà kalẹ̀, Bọ́láńlé Ayaṣe. Orúkọ la fi dá ẹ mọ̀. Bí ètò míì bá wà tí ìbá fi dá ti beyond culture yẹn mọ̀, Bọ́lá Ìgè ni. Ẹ̀rí pé orúkọ ni. So orúkọ yẹn gan ni ìdánimọ̀, ó ní ìjánu ọmọ. Identity. Orúkọ yẹn dẹ̀ ni ọmọ gbọ́dọ̀ máa tọ́jú, torí pé a gbàgbọ́ wípé ohun ìní tí kì í ṣe pé nígbà tá a bá wà láyé nìkan tó la ní, nígbà tá a bá lọ pàápàá, ó máa jẹ́ ohun ìní fún àwọn ìran tó ń bọ̀. Nísìn ọ̀pọ̀lọpọ̀ orúkọ à á gbọ́ báyìí, a sì bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn-ín, inú ẹ̀dá á dùn. Orúkọ ẹnìkan ni wọ́n dá, inú fi dùn. Wọ́n á sì gbọ́ orúkọ ẹlòmíì, oníkálukú á túká ni lẹ́sẹ̀kẹsẹ̀. So kẹ́rí bí that was why it's spiritual, very very spiritual. Orúkọ èèyàn la dá báyìí tí gbogbo ohun tá a fẹ́ béèrè tó dẹ̀ ṣeé ṣe. Orúkọ èèyàn kan la sì dá, àtọ́ ni níbo ni Ọlọ́run má jẹ́ ọgbélẹ̀kùn. Now rí pé ṣé atọ́kùn gbọ́ nǹkan tí mo sọ? Bẹ́ẹ̀ni. Orúkọ yẹn ó ní ẹ̀mí kan nú. Ẹ̀mí yẹn wá ṣe pàtàkì. Ẹ̀mí yẹn ló ń jẹ́ kí ayé ṣe é gbé fẹ́ni tó ní. Ẹ̀mí yẹn ló ń jẹ́ kí ayé ìrọ̀rùn bá àwọn ìran tiẹ̀. Tí ò bá dẹ̀ sí láyé mọ́, tó bá tún fi orúkọ náà lẹ̀, àwọn àtìrandíran á máa jẹ àǹfààní orúkọ ẹ̀ lọ. Kì í sì ṣe ń tá a lè dìmú, it's an intangible property but embellished with spiritualism. Ẹ̀mí wà lára ẹ̀ tó jẹ́ pé òun gangan òun ní èèyàn, orúkọ gangan ní èèyàn. Kódà ohun ìní tó ṣe pàtàkì ju owó àti ọ̀pọ̀lọpọ̀ lọ. Ẹ rí i pé ní Yorùbá fi ń sọ pé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Ẹni tó bá ti ní orúkọ rere, orúkọ tó dáa, gbogbo nǹkan dáadáa ló máa ní. Bẹ́ẹ̀ni. From everything you said, I was able to catch that sometimes children are named for remembrance, fún ìrántí. Àwọn ẹlòmíràn máa sọ ọmọ lórúkọ fún ìrántí, láti rántí ohun kan tàbí òmíràn, àbí láti rántí ẹnìkan tí a ti bí nígbà kan rí, tí a fẹ́ wá máa fi orúkọ tí a sọ ọmọ. Ó ṣe ní láàánú púpọ̀ wípé nínú orúkọ tí à ń sọ àwọn ọmọ lóde ìsìn, from the names we give to children these days, they tend to shorten their names. Wọ́n á máa gé kúrú tó fi jẹ́ pé ó jẹ́ kó difficult
It makes it difficult to understand what the meaning of some names are. You know, ẹnìkan bí ẹnìkan tó ń jẹ́ Olúwajẹ̀dá lọ, you hear them calling him or her Jẹ̀dá, and you begin to wonder. It makes it difficult to appreciate the beauty in our names. Kí lẹ lè sọ sí èyí, sir? Yeah, you are very correct. I think the problem most of we enlightened Yoruba people have is we tend to look at the rich cultural heritage, the rich history behind our names to be idolatrous. Fún àpẹẹrẹ kì í ṣe ètò òwú yẹn nìkan, ẹlòmíì tó ń jẹ́ Àbẹ̀kẹ́ á lóun Bẹ́kì, ètò orúkọ rẹ̀, ẹni ìtàn á lóun ẹni. Bóyá ẹni ọlá ló fẹ́ sọ ní àbẹ́ni ìtàn, a ò kúkú lè sọ. A ní ẹni, ṣùgbọ́n ẹni ìtàn, a ní orúkọ ẹ ti wà, a ló ti jẹ́ olùkọ́ ẹ̀ local, it's so archaic, I can't bear it. Don't call me by that name. Was ẹni ìtàn, because he doesn't. And for example, when a child is given the name ẹni ìtàn, it's a child of history. Probably something happens historically good to the family, or something that wants to be brought into remembrance by the family. Ọ̀pọ̀lọpọ̀ bó ṣe sọ yẹn náà lóòótọ́, àwọn orúkọ míì wà, àwọn ẹbí a máa sọ, òbí ọmọ máa sọ, bóyá ní ìrántí àṣeyọrí ìdílé, bóyá bàbá àbí nídìílé ìyá àbí ìran tó jẹ́ ẹbí ọmọ yẹn ti ṣẹ̀ ní orílẹ̀. So ìyẹn máa ń jẹ́ kí a máa fẹ́ sọ, ṣùgbọ́n ìṣòro tí ọ̀pọ̀lọpọ̀ àwa Yorùbá ní ni wípé èdè Gẹ̀ẹ́sì, èdè òyìnbó, àṣà aláwọ̀ funfun, ohùn wa púpọ̀. Ohùn wa ju titi wa lọ. Nígbà tí ó dẹ̀ jẹ́ wípé a ò fojú àwọn ọmọ mọ̀, ibi táwọn ọmọ bá mọ̀, ibẹ̀ náà ni wọ́n máa àìmọ̀kan. Ni mo ṣe sọ wípé olóòtú á ṣiṣẹ́ díẹ̀. Olúwa fún wa ṣe. Ìpele pàtàkì kan leléyìí nínú èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa, àwọn ìran tó ń bọ̀ lẹ́yìn, bá a bá rírú ẹ̀yin ọmọ wa báyìí tẹ̀yin mọ̀, tẹ́ gbà gẹ́gẹ́ bí ìpèníjà, sort of challenge, láti rí i pé ẹ jẹ́ káwọn ọmọ wa mọ nǹkan nípa wa. Kì í ṣe orúkọ nìkan, mo mọ̀ pé bá a bá ṣe ń lọ ọ̀gbọ́n ibi tí a bá máa yà sí, a máa rí látọ̀dọ̀ olóòtú. Bẹ́ẹ̀ni, ẹ ṣé púpọ̀. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, like I said, it is because people don't know. That's why they don't see the importance in these names that they bear. And some people even know, they don't just want to be attached to it at all. Maybe because of one thing or the other, or some knowledge that they have had before. I think I got you right. We have those who are completely ignorant. That's number one. We have those who were not ignorant, but they just hated anything that is African culture. So they look at it as something, well, I don't want that. So nǹkan tá a bá ti sọ pé a ṣẹ̀ṣẹ̀ ń sọ pé kinní kan ẹ̀mí èsì ti wọnú ẹ̀. So tá a bá lọ ń sọ pé orúkọ Yorùbá yẹn, àwọn àjẹ́ yẹn ló wà nínú orúkọ yẹn. So ìgbàgbọ́ àwọn kan nìyẹn. Àwọn kan tí mo kàn wá rí ni pé ìyẹn ló ṣe pàtàkì, àwọn mi ò rẹ́ni ṣàlàyé fún wọn, wọn ò rẹ́ni dá wọn lẹ́kọ̀ọ́. You know, a lot of people who are not privileged to be, to be taught, to be explained to have questions and ask for how or what is this. Partly due to one, lack of resource person to do that. Two, and the opportunity for that is not available. It's not even available. It is what the parent knows that they will be able to transfer to their children. That's another thing. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí kílẹ̀ òbí gan mọ̀, òbí gan mọ̀ nǹkan kan. Àtìgbà tó ti kúrò lé gan láti 1960 something tó ti dé kó tó tún gòkè nínú ìlọsíwájú, kò tiẹ̀ béèrè àwọn aráalé ò dáa, má jẹ́ kí n padà sílé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan má ní gbàgbé, àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan àjogúnbá wa tá a lè pè ní sumptuous oral literature tó jẹyọ
nínú àwọn orúkọ, nínú àwọn èdè tá à ń fọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ti kùn ún pẹ̀lú ọ̀dà nǹkan tí ò dáa. Kò pọ́n a sì mọ̀ wípé Yorùbá orúkọ tá a fún Olódùmarè àti nínú orúkọ tá à ń jẹ́, àpọ́nlé Ọlọ́run ó pọ̀ nínú orúkọ tá à ń jẹ́. Bẹ́ẹ̀ni. Àfiwé kan ṣo tó jọ Yorùbá nínú ọ̀pọ̀lọpọ̀ orúkọ tó rẹwà tó jáde nínú orúkọ tá à ń jẹ́ tó dẹ̀ pọ́n Ọlọ́run lé láwọn ọ̀nà míì ṣùgbọ́n tá ò mọ̀ ní orúkọ àwọn Lárúbáwá tó tó nǹkan bíi 99. Àwa náà ní àwọn orúkọ ẹ̀ tó jọ rẹpẹtẹ tó jẹ́ pé àpọ́nlé Ọlọ́run ni. Ṣùgbọ́n nígbà tí a ò mọ̀ gbogbo nǹkan tí ò bá ṣáà ti jẹ́ ìfẹ́ inú wa. Bẹ́ẹ̀ni. So how do you explain that orúkọ a máa roni? Bẹ́ẹ̀ni, orúkọ a máa roni. I don't know how to say that in English. Like the name you bear reflects in your behavior, your lifestyle. Yeah, it reflects. Yes, you are very correct. The names a child bears reflect in his life, his or lifestyle. It even supports him spiritually in everything he or she does in life. A child that is given names like Oluwayomi, Oluwasegun, it's a prayer there. Oluwasegun fún mi, Oluwasegun fún mi. It's a prayer, it's a name. You can see it there. Now, most of these names in different ways has some, I have said it has some spiritual connotation. It has something, a very certain thing that will always affect that child throughout his journey in life. And he has to so much behave, ensure that the name is not tarnished. Torí pé ẹni bá ní Olúwayọ̀mí tó bá dáràn àpẹẹlẹ wọn. Àpẹẹlẹ Olúwayọ̀mí kó lọ jalè. Àìmọye Olúwayọ̀mí tó máa fi inú dánrin. So orúkọ ó ṣe pàtàkì. Tí èèyàn bá wá ń jẹ́ orúkọ tó rẹwà bí irú mo ṣe pé yẹn, á yá máa tọ́jú orúkọ yẹn, kò ní jẹ́ kán rí níbi tí ò dá. Nítorí pé àwọn Yorùbá gbàgbọ́ wípé ẹni tá a bá bíbí ire òun náà ní tàǹsán kò ṣeé fowó rà. Kí dẹ̀ ní bíbí ire yìí jẹ́ orúkọ tó dáa ní jẹ́ bíbí ire tí ò ṣeé fowó rà. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní orúkọ ẹlòmíì tá a bá dá báyìí inú gbogbo á dẹ̀ máa dùn. Lágbájá nìyẹn, lágbájá nìyẹn. Inú àwọn èèyàn máa dùn láti gbọ́ orúkọ yẹn. Wọ́n á sì dárúkọ ẹlòmíì. There are some names you mention and people will just flee. Wọ́n á ní lágbájá kẹ̀. I don't want to be where you mention that name. Orúkọ ẹlòmíì sì wà pé èèyàn bá débì kan tó dààmú títí tí ò rọ́nà lọ, ó kàn dárúkọ ẹni yẹn lásán báyìí, orúkọ ló dá, ilẹ̀kùn yẹn dẹ̀ ṣí fún lẹ́sẹ̀kẹsẹ̀. That's the place of spirituality of a name. Ṣebí kì í ṣe pé kọ́kọ́rọ́ ni kọ́kọ́rọ́ kan nìyẹn tó ní ẹ̀mí nú nípa pé ẹni tó ń jẹ́ orúkọ yẹn ó tọ́jú orúkọ yẹn dáadáa. Ó kọ́ orúkọ yẹn dé, ó dẹ̀ fi síbi tó rẹwà. People do with their names. Bẹ́ẹ̀ni, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí irú ẹni bẹ́ẹ̀ bá wà láyé àti ìgbà tó bá lọ, orúkọ yẹn á sì máa jẹ́ dáadáa. So kíkan ṣe pé à ń jẹ́ orúkọ Mr. Bush, Mr. Stone, Mr. White. How do we now relate the religious names that people are being given with Yoruba àti àṣà wa? For example, orúkọ tá a yọ jáde nínú Bíbélì tí à ń fún Ìyanu Olúwa, tí à ń fún àwọn ọmọ. How do we relate it with our Yoruba culture? Bá a ti ń jí sáyé lọ́jọ́ ń lọ, ọ̀rọ̀ ẹ̀sìn láàrin wa pàápàá ní Nàìjíríà gidanu. Gbogbo wa ò mọ̀ wípé kí ẹ̀sìn yálà àtọ̀tún àti tòsì nínú àwọn ẹ̀sìn méjèèjì tó jẹ́ ẹ̀sìn àjèjì tó dé, Yorùbá ní ìgbàgbọ́ nínú Olúwa púpọ̀. Gbogbo orúkọ tó rẹwà tá a fi kún Ọlọ́run lé, Yorùbá ló ní. Ìyẹn bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orúkọ tó jẹ jáde nínú àwọn ẹ̀sìn tí gbogbo wa ń sìn, kò sí tó burú ń bẹ̀, ṣùgbọ́n a ò wá fẹ́ fi Yorùbá pè é. Fún àpẹẹrẹ favour, gift, promise, precious, testimony, fortune, fortune. Gbogbo ẹ̀ náà ló nítumọ̀ lédè Yorùbá, ṣùgbọ́n ó yá wa lára. Àwa ti rò pé tá a bá fi Yorùbá pè, mo ti sọ lẹ́ẹ̀kan, tá a bá fi Yorùbá pè yẹn, ó ti ní nǹkan àtijọ́ nínú. Or maybe because of the way people murder the names.
Like Akingbẹ̀yìn, you believe that it is better I tell them my name is Akin instead of calling it Ó dà, in full so that they don't irú bother it. Akíngbẹ̀yìn yẹn irú Akíngbẹ̀yìn yẹn àṣìgbọ́ èdè ni fún àwọn tó bá rò pé ó ṣe jẹ́ ẹni tó gbẹ̀yìn rárá. Akin tó ju gbogbo akin lọ tó gbẹ̀yìn. Akin tó gbẹ̀yìn. Gbogbo àwọn akin tó ti síwájú wọn ò ta kì í ṣe. Akin tó gbẹ̀yìn lákin tó ju gbogbo wọn lọ. So ṣùgbọ́n gbẹ̀yìn tó wà níbẹ̀ yẹn bóyá nǹkan tó gbẹ̀yìn. Yeah, bringing you back. I'm talking of shortening the name so that it becomes easier for a lot of people to pronounce it. And you know, there are some, you know, let me give you an instance. When the British came to us to colonize us, they found some of the names too cumbersome, tongue twisting to be pronounced. Even some of the names of Yoruba places. Gé fún ẹ lápẹẹrẹ ńsìn, ìlú kan jẹ́ Ifọ̀ ní orílẹ̀-èdè wa nílẹ̀ Yorùbá mi. Ifọ̀. Now, nígbà àwọn Gẹ̀ẹ́sì dé, Ifọ̀ kò sí nǹkan tó ń jẹ́ Ifọ̀ kan tó dé. Ibi Ìfọ̀pọ̀, epo láàmì fọ̀ lídè, epo láàmì fọ̀ líbí. Ṣùgbọ́n òyìnbó ò ní lè pé wọ́n á ní Ifọ̀. Now, ohun tí mo fi mú wọn bẹ̀rẹ̀ ni pé àwọn orúkọ míì gùn tó jẹ́ orúkọ èèyàn. Wọ́n ìdí mi àbí mi. Bóyá káwọn tó kó wa lẹ́rú wọ́n bá lè pé kó dùn mọ̀ràn lẹ́nu. Kó lè ṣe é pè. Kó lè ṣe é pè. Àwa náà ní ó dẹ̀ ti wá mọ́ wa lára. Àwa náà bẹ̀rẹ̀ sí ní lò. Ọ̀pọ̀lọpọ̀ orúkọ bẹ́ẹ̀ pọ̀ nínú àwọn orúkọ tá à ń jẹ tó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ mọ ìtumọ̀ ẹ̀ ní gidi. Àpètán ẹ̀. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ náà lọ, onílé ló ní lọ́wọ́ ju àlejò lọ. Àwa tá a lórúkọ gan fúnra ara wa gan pàápàá kò wù wá. What's our contribution? Kò wù wá bẹ́ẹ̀ ni. Kò wù wá ká fẹ́ Yorùbá yẹn wá ní bẹ́ẹ̀ ni. In fact, you have been able to shed light on my own last name, which is Akingbẹ̀yìn. Sometimes I sit down on my own, I begin to wonder, so sometimes I just tell myself, Akinshiwaju ni o, kì í ṣe Akingbẹ̀yìn. Ṣùgbọ́n pẹ̀lú àlàyé, the explanation you have given today, I think I appreciate it more. Akin tó gbẹ̀yìn ló ju gbogbo àwọn akin tó ti síwájú ẹ̀ lọ. Right. Literally, let me just give you that literal meaning. So Akin tó gbẹ̀yìn yẹn gangan lákin. Kì í ṣe pé nítorí pé ó gbẹ̀yìn yẹn last person. No. Eégún ló kọ́kọ́ jó, ìran ló sì máa wò. Bẹ́ẹ̀ ni Yorùbá ń sọ. Torí pé ńgbà tí eégún tó mọ jójó bá gbẹ̀yìn tó bá dé, gbogbo àwọn tó síwájú, gbogbo àwọn tó pera wọn ní akin àkọ́kọ́, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sí ribiribi tí akin tó gbẹ̀yìn tó máa dá lára. So kò sí orúkọ tí Yorùbá jẹ́ tí ò nítumọ̀. Ṣùgbọ́n fún àpẹẹrẹ irú tí mo sọ yẹn nísìn, bóyá irú èyí tẹ̀ ń jẹ́ orúkọ bóyá ló tiẹ̀ ti jẹ́ kí Bọ́lá yá máa pè ní Bọ́lá Akins. Kò fẹ́ pè ní Bọ́lá Akíngbẹ̀yìn torí pé gbẹ̀yìn tó wà bẹ́ẹ̀ yẹn ó look somehow. Ara ìdí ẹ̀ náà ni wípé kó lè ṣe é pè, kó lè easy for the name to be easy for people to pronounce. For people to pronounce, but it's not too tongue twisting for people to know. Tó bá pẹ́ǹsìn bó ẹ ṣe abbreviate yẹn, abbreviation yẹn máa wà. Àwa mọ́ra. Fún àpẹẹrẹ irú bí èmi ṣe ń jẹ́ Olúṣẹ́gun, ẹlòmíín máa ń fẹ́ kàn pè délẹ̀ Olúwaṣẹ́gun. But these days we call those kind of names Ṣẹ̀gẹ́. Gbogbo àwọn gbólóhùn pèkúpè yẹn Kollington, Becky. Àbẹ̀kẹ́ ti di Becky. Jọlá Olúwa lòun Jolly baby, Jolly man. Gbogbo àwọn orúkọ yẹn kò ní nítumọ̀. Ṣùgbọ́n tó bá ti di pé a ti fi ń pè èèyàn. Fún àpẹẹrẹ sì, ọ̀pọ̀lọpọ̀ ẹ bá sọ pé Olúṣẹ́gun Òṣèlú, ó ṣe é ṣe kán má ti dàgbà bá sọ pé Genesis. Ìnagijẹ yẹn ni Genesis. Ìnagijẹ dẹ̀ ní Genesis, èmi kọ́ mo sọ́ra mi. Ṣùgbọ́n ìyẹn wáyé nípasẹ̀ nǹkan tí èèyàn ń ṣe nìyẹn. Kì í ṣe pé bóyá èèyàn ló déédéé fi orúkọ ẹ̀ ló gé kúrú bẹ́ẹ̀. In essence, we are saying that it all boils down to understand the beauty in our names and knowing the meaning
of our names Yes. to be able to appreciate it and identify with it. That is true. So That is how true. do we come about Oriki Yeah, as it Oriki. concerns naming? Yes, or Yeah, bearing names. Oriki is poetic sayings which Yoruba concocted from specific names. Àwọn orúkọ oríkì wa, Àjàmú Òfin, Àlàkẹ́, Àṣàbí, Ige, Ajayi. Ẹ̀jẹ̀ Àdùbí Oníbíyọ̀ Anumọ bí ẹyẹ. Orúkọ àwọn oríkì orúkọ bẹ́ẹ̀ wọ̀nyẹn. Àwọn nǹkan tó bí bá a ṣe bírú ọmọ bẹ́ẹ̀ bí irú Ìgè tó dárúkọ yẹn tó rán mi létí. So irú bí a ṣe bí tó fi ẹsẹ̀ síwájú tí ó ní bí àwọn bàbá wa ṣe ń ṣe tó fi di pé ìyá ọmọ náà Orúkọ àbísọ. ní ìpalára. Wọ́n á kí irú ọmọ bẹ́ẹ̀. A máa ń kí ọmọ láti jẹ́ kí orí ọmọ wú. Yorùbá ní oríkì láti fi jẹ́ kí ẹni tó bá ní orúkọ bẹ́ẹ̀ ó wá pín méjì ó yà pọnangan. Àwọn oríkì kan wà tó rílẹ̀ ibi tá a gbé bí ọmọ. Àwọn oríkì kan wà ó dìrọ̀ mọ́ orúkọ bí irú tí atọ́kùn sọ yìí nísìn. So ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, oríkì ni àwọn nǹkan tá a fi ń pe ẹlẹ́dàá èèyàn sí àkíyèsí nǹkan tó dáa láti jẹ́ kí ẹni tó ń lọ́ra láti ṣe nǹkan tó dáa ká jẹ́ kí ẹ̀mí ẹ̀ ṣí láti ṣe é. Ó ń lọ́ra kò fẹ́ ṣe é ṣùgbọ́n àá pe oríkì ẹ̀ kó rántí pé àwọn bàbá ẹ̀. To encourage the person to be able to do it. I want you to mix your Yoruba with English so that people in diaspora will be able to understand. So oríkì is it's sort of poetic saying that when you chant it, it encourages a person, a typical Yoruba person with original Yoruba name, to want to like do a praise. Things. Yeah, praising what he couldn't have done if you did not know his or her oriki. He will do it. When you praise him, you refer to his lineage, or you take advantage of what his ancestor has done within that name. Or to remind the child about where he's coming from. Remind where he came from. Madari Onigbodoki. Arowo Shoge láàrin oge. You know, you are trying to let the child know that I'm saying Arowo Shoge láàrin oge there. You are wealthy. You shouldn't be just a commoner. So you don't allow these little things to discourage you not to do good, so many things like that. Then the person will change his mind and do what people expect him to do. So Oriki is sort of praise, a poetic praise name, praise saints, where bearers of special Yoruba, yes, convince you to do good. If you have not intended to want to do it, you'll be forced to do it. Change your mind positively. Yeah, you change your mind to do it, because when your Oriki is chanted, I mean, you become happy. Your mind. But some people, their Oriki does not even move them because they don't get to hear it from time to time. Somebody like me, when I hear people's Oriki, no matter how down, no matter how sad I may be, whether it is my Oriki or somebody else's Oriki, it just ignites some spirits within me. And I tend to look, and it keeps me in a better mood. Like, can you see something is associated to that? Yes. Not even my own Oriki, let alone when my own Oriki is being chanted, it brings some more positive vibe, emotion and feelings within me. Can you associate anything with that? I've said it all that the sumptuous oral literature was the fountain of knowledge and wisdom. The oral literature. Maybe it has been so èdè. Now, ọ̀pọ̀lọpọ̀ oríkì míì wà. Ìrísí ẹni yẹn, ìṣesí ẹni yẹn, nígbésí ayé ẹ̀ la fi ń kì í. Àgùntàṣọ lò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iná gorí ilé fẹjú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bóyá akíkanjú kan tó lágbára tó ṣe kinní kan. So ọ̀pọ̀lọpọ̀ irú àwọn gbólóhùn bẹ́ẹ̀ yẹn a lè wo ohun tó ṣe ká yọ ẹwà èdè Yorùbá ká fi ṣàgbékalẹ̀ oríkì kan fún un.
tó wà peculiar sóun nìkan. Èèyàn ń gbà míì ó lè má jẹ́ oríkì orílẹ̀, ṣùgbọ́n oríkì tóun gan ṣe. Ẹ mọ̀ pé bí èèyàn bá wáyé òun náà á have a niche fúnra ẹ̀. Somebody came into this world and carve a niche for himself. So people may, those who understand the beauty of words of Yoruba, understanding the beauty of words. That's yes, it. yes, could carve an oriki for you there, besides the one that is peculiar to your names in the family, to your, the specific of certain people. Yeah, so ìwọ wá ní tèmi tí kì í ṣe oríkì mi, ṣùgbọ́n tó máa ń jẹ́ kó gùn mí nígbà tí mo bá gbọ́ oríkì olóríkì. Nítorí pé o jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ ẹwà èdè Yorùbá, ní tó fà á nìyẹn. Ẹwà èdè Yorùbá máa wùn ẹ́. Nígbà tó bá wá rí ẹni tí èdè yẹn dùn lẹ́nu ẹ̀, tó ń sọ, inú á sì dùn. Ó tiẹ̀ jẹ́ pé ìwọ kọ́ ló ń kì. Torí pé o gbọ́ Yorùbá ni. Ẹni tí ò gbọ́ Yorùbá kò lè yé. Kò lè yé. Bẹ́ẹ̀ni, ẹ ṣé púpọ̀. So bó ṣe rí nìyẹn. Our time is fast spent. I wish to still have you here, but because this is something we are starting afresh, I don't want to bore our viewers with taking too much of our time. But I want to say that in subsequent series, I'm going to be having you here as we talk one by one about each of our names and oriki, so that people can appreciate and understand the beauty in our names. So I thank you again for coming to Beyond Culture with Bola Akin today. And I hope to have you again some other time. Ẹ ṣé púpọ̀ o, mo dúpẹ́. Ẹ bá mi kí gbogbo ará ilé o, a máa rí yín bá. Èmi náà dúpẹ́ púpọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá. Ètò tuntun lè tó yó, ẹ bá gbárùkù tí ó. Thank you very much. Remain blessed. Ó dàbọ̀ sá. Thank you. Bye.